Happy birthday to you, Omololaini Justina Odewabi. This shout out is coming from your darling sister, from your loving sister, Ewatomi Monica. I wish you love, love and prosperity. Igba ọdún kan ni lágbára lọ. Ọba tí ṣoore fún ní láyé wo bẹ̀, mo wá yìn ọ́ o, bàbá. Ìwọ tó ń ṣoore bẹ́ẹ̀ ni tí o mọ̀ yìí, mo gbóṣùbà fún ọ káre. Omololaini Justina, ó kú oríire, ìgbádùn ọdún kan ni. Wà á pẹ́ láyé lọ́lá Elédùmarè bàbá, ó ní kú kó tó kú, ó ní filẹ̀ bóra bí aṣọ. Ìgbádùn ọdún kan ní Justina, ọmọ wọn ni mo dá kẹ́kẹ́, ó máa kú oríire o. Abá ẹ̀ dúpẹ́ pápáyé òkà ẹ̀, àdúpẹ́ pé ó dá ẹ̀ sí. Òun ló ń ṣoore fẹ́ni tí ó mọ̀ yìí, agbóṣèbà fún wọn, òkàrè Justina.